ṣe máa ń tẹ̀. Gbogbo àná ẹ̀ kó ṣe ní ọ̀tá yìí kó ṣe. Wọ́n dé. Àkàbà ṣe kámẹ́rà máa rí pé tẹ̀lé lọ. Ẹ̀rọ ẹ̀jẹ̀ mo ṣe rí. Ó yá máa bá bàbá. Jọ̀ọ́ mi lẹ́mọ̀ kọ̀kọ́. Ẹ jẹ́ kí n máa kí wa kú déédéé àkókò yìí gbogbo ibikíbi tí ẹ bá ti ń gbọ́ wa Oríyọmí Hamzat ni orúkọ mi. Ọ̀rọ̀ Timothy ẹnu ẹ̀ náà láwà. A kú ọdún, a kú ìrèdún ẹ̀mí wá ṣe púpọ̀ ẹ̀ láyé. Ṣé bí 2021 ti lọ ṣáà ti gbàgbé ọ̀rọ̀ Timothy àbí ànípadà bẹ́ẹ̀ mọ́? Àbí orí ogun làbẹ̀ ló wà? Àbí ọ̀rọ̀ ni ọ̀wálé Olúkòyí ò sí ní ogun? Kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Timothy? Ibi àrò ni ọ̀wálé Olúkòyí ò sí ní ogun lèmi wà o. A sì dúró déédéé lórí ọ̀rọ̀ Timothy. A sì fẹ́ kẹ́yìn ọmọ Nàìjíríà nílẹ̀ yìí àti lókè òkun. Ẹ̀yin tẹ́ ń bá wa share program Timothy, Justice for Timothy. Ẹ̀yin tẹ́ ń bá wa share. Mo sì wà pẹ̀lú ìjẹta òní ọjọ́ bíi Adégòkè Adédoyin tí wọ́n pa Timothy sí òtẹ́ẹ̀lì tí wọ́n ní ọmọ rẹ̀ Abdulrahim Adédoyin ní prime suspect tí wọ́n ní kó júbà ìhòòhò tó sá lọ tí ọwọ́ Adédoyin náà ò mọ́ lórí ikú Timothy. Àwa gbọ́ àwọn nǹkan kan wọ́n ní àwọn ẹbí Adédoyin wọ́n lament pé Timothy Adédoyin ó ń ṣe birthday ní custody pé èyí tó jẹ́ ọjọ́ ìbí rẹ̀ ó wà láti mọ̀lé o. Wọ́n complain pé àwọn kan rọra ṣàdúrà, àwọn kan rọra ṣe kìíní kan ráńpẹ́ ní ilé Adédoyin ní o torí pé ó bà wọ́n nú jẹ́ wípé Timothy tó pé Adédoyin ó ti wà kò lè wálé láti wá sọjọ́ ìbí, ó wà ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. Ọba yẹn ló jẹ́ ṣé ayé ló sì wà náà, ó wà lágọ̀ọ́ ọlọ́pàá ó sì wà láyé. Tí ò wá sí láyé mọ́ ń kọ́ ṣe bá yí lòun wà ṣe bí Timothy ti kú. Bẹ́ẹ̀ sì ni ikú Timothy yìí náà nìsín ó yí lọ́wọ́ yí lẹ́sẹ̀ kìtìkìtì. Ó yẹ kẹ́ máa sọ ẹ bá wà ẹ máa sọ ọjọ́ bí ẹ̀ tó bá fẹ́ ṣe, tó bá fẹ́ ṣe gbàgbà gbogbo ẹ ṣe, tó bá fẹ́ rọra sí ẹ ṣe. Ṣùgbọ́n sí Abdulrahim náà wá fọ́jọ́ bí bàbá rẹ̀. Abdulrahim tẹ pé lẹ́mdí Hilton Honor Hotel tẹ lóun lọ́mọ̀ sí bí Timothy ṣe kú tẹ́ àwọn ọlọ́pàá wá káàkiri. Because ẹ tó bá wà láyé sì lè sọjọ́ bí postmortem ló kù fẹ́ni tó bá ti lọ. Báwọn ẹbí ti Timothy ọba sọjọ́ bí fún nísìn postmortem ni kí sọjọ́ bí wọ́n ti kú òní wáyé mọ́. Justice tá à ń béèrè fún ìgbà ṣó dẹ̀ mi Timothy ni kó dẹ̀ mi Timothy náà bọ̀dẹ̀ tí bá ń béèrè fún Justice Timothy lórí ọwọ́ tá a wáyé òun gẹ́ béèrè fún kí àwọn agbénisògùn owó má pa òun dànù. Èmi gẹ́ ń béèrè fún Justice Timothy yìí. Timothy ti kú fine but báwo ni irú ẹ̀ ò ṣe ní ṣẹlẹ̀ mọ́ àmì tó kàn àmì tí ó tún kàn ó ní nǹkan tá à ń béèrè fún o. Wọ́n ti pé bóyá yóò dẹ̀ ní Timothy fine níbo lọ́rọ̀ wá dé dúró. Àwọn ẹbí Timothy ti wà ń bí wọ́n lẹ́nu oníkàn láti gbọ́ kan àwọn ọlọ́fà láti gbọ́ mọ́ta. Gbogbo àwọn sponsored bloggers àti rí àní dá yín lóhùn àní bá yín polówó eérú tẹ́ gbé lọ́wọ́ tẹ́ ń pè ń bóòlù
we will not respond. Ẹ jẹ́ ká parí tá à ń ṣe ìtàn nígbà tí Timothy bá rí justice ẹ wá mọ̀ distraction yẹn ẹ fẹ́ distract wa ni, we don't have time for that. A face nǹkan tá a gbé lọ́wọ́ gangan tá à ń ṣe ibi táwa ń lọ làwa ń wò. Wọ́n ti kọ́ wa lẹ́kọ̀ọ́ pé bá a bá ń lọ ibìkan tájá bá ń gbó káyé máa dúró lẹ́kọ̀ọ́ má já, tá a bá ń dúró lẹ́kọ̀ọ́ má já lójú ọ̀nà àní tètè débi tá à ń lọ. Ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ àwọn ICAN, the Institute of Chartered Accountants of Nigeria. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, ẹ̀ka ti Ìbàdàn tá a bá dàpọ̀ Ìbàdàn bẹ́ẹ̀ wọ́n ní kò sí Ìbàdàn gẹ́gẹ́ náà wọ́n sọ pé ó kó àwọn ọ̀pọ̀lọpọ̀ sínú. Mo dúpẹ́ lọ́wọ́ Mr. Abiodun Adédèjì FCA àti àwọn èèyàn wọn tí wọ́n kó sòdì wá sí ọ́fíìsì Oríyọmí Hamzat. Wọ́n ní gbogbo àwọn chartered accountant táwọn wà Nàìjíríà pátápátá àwọn wá dúpẹ́, àwọn dẹ̀ fọwọ́ sí ìgbìyànjú wa tí ń lọ lórí bá a ṣe ń gbìyànjú lórí justice for Timothy. Wọ́n láwọn dúpẹ́, àwọn dẹ̀ appreciate ẹ̀. Bẹ́ẹ̀ bọ́ ṣe sọ báwa náà dẹ̀ ṣe mọ̀ Timothy jìnnà sí wọn gan, àgbàlagbà ni wọ́n, ṣùgbọ́n wọ́n ròyìn Timothy gẹ́gẹ́ bí ọ̀dọ́ tí nǹkan bẹ́ẹ̀bì tó sì ní ìrètí ọjọ́ ọ̀la tó lágbára. Wọ́n ní ikú Timothy bá àwọn nu jẹ́ gan púpọ̀, ó sì jẹ́ ọ̀fọ̀ fún àwùjọ àwọn Institute of Chartered Accountants of Nigeria. Fún díẹ̀ yìí wọ́n láwọn tún dúpẹ́ lọ gbogbo ẹ̀yẹ èèyàn tẹ́ ẹ support justice for Timothy. Ẹ dákun please ẹ tún support wa further ká lè gbìyànjú àti ṣe síwájú sí i. Àwọn ẹgbẹ́ ọmọ Èrúwà náà wá lóríṣiríṣi, Èrúwà tuntun, Èrúwà wọ́n wá sọ̀rọ̀, wọ́n dẹ̀ láwọn dúpẹ́ lọ́wọ́ yín fún ìfọwọ́sowọ́pọ̀ yín lórí ìgbìyànjú fún pé kí Timothy kó rí ìdájọ́ òdodo. Mr. Gbadé ẹ káàsán. Níbo ni nǹkan dé dúró báyìí? Láàpọ̀ mo kí gbogbo ọmọ Nàìjíríà ní ilé àti ní ìdí pé a kú ọdún àṣepọ̀ láyé wa. So I wish you happy new year, many more of it in good condition. At the same time náà mo tún dúpẹ́ ọpẹ́ ni mo fẹ́ kọ́ dáná, mo dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run ọba, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ilé kan sí fún àdúrótì yín, ìgbìyànjú yín, ìfọwọ́sowọ́pọ̀ yín pé àní kí á rí justice fún àbúrò mi tí Adédoyin àti àwọn akẹgbẹ́ tí wọ́n pa. Àwọn dúpẹ́ púpọ̀ ní ọwọ́ wa, ìgbàládùn àpè ní orúkọ Jésù ní agbára Ọlọ́run ọba àti àṣẹ Olódùmarè àwọn ẹ̀dúró dé ìgbà fúnra wa. Mo appreciate gan, so on behalf of the family náà Fadé Timothy Olúwadámiláre, so mo mú ọpẹ́ wá, mo dá ọpẹ́. Kí tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ mi sà, mo dúpẹ́ lọ́dọ̀ Alhaji Hamzat Oríyọmí fún ipa takuntakun èyí tí wọ́n kó pé àníṣe tí ìdájọ́ òdodo kó wáyé lórí ọ̀rọ̀ yìí. Bàbá yìí ó gbìyànjú, wọ́n ti ṣe, wọ́n lè tún ṣe, wọ́n lè tún máa ṣe kò lè rẹ̀ wọ́n. Lọ́kọ́ tí ò bá sí àwọn, so kò sí àwọn ọ̀pọ̀lọpọ̀ lè gbọ́ nǹkan tí ó ṣẹlẹ̀. Ìrẹ̀ yìí ó bá wọn lọ́kàn jẹ́, tàbí àdìẹ bá wọn ṣe sọ̀rọ̀ yìí pé tó bá ń lọ bẹ́ẹ̀ ta ló tún máa mọ ẹni tó máa kàn lọ́la. Ó jẹ́ pé ọmọ gómìnà kan ló máa kàn, ó lè kàn ọmọ president, ó lè kàn mínísítà náà ṣe wò pé ọ̀rọ̀ yìí àti kí àwọn take care of. A lè dúpẹ́ ní ọwọ́ gbogbo àwọn èèyàn èyí tí ó gbà yan àwọn police wọn, other press, so tí mi lè máa dárúkọ, and then make transfer láti Òṣogbo lọ sí ọ̀dọ̀ wọn l'Ábùjá láti jẹ́ pé àwọn ọgbọ́n fúnra wọn fẹ́ monitor ẹ̀. So wọ́n dẹ̀ gbé fún àwọn IRS led by DCP Disu pé wọ́n wà in charge of the case because it's a murder case. Wọ́n dẹ̀ rí bí àwọn ọlọ́pàá ṣe ń ṣe ní Òṣogbo kí kó máa bọ̀ wá sọ́dọ̀ àwọn l'Ábùjá. Mo kí àwọn náà. Bákan náà mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ distinguished senator wa, Senator Kọ́lá Balógun, representing Ọ̀yọ́ South Senatorial District. Bàbá yìí gbìyànjú gan, so láti Àbújá wọ́n wá sí Èrúwà láti wá kí wa, so to pay a condolence visit to the family of late Adédoyin Timothy, so I appreciate. Wọ́n tún wá gbéwèé, wọ́n tún kọ lẹ́tà sí IG sí Buhari pé àwọn demand for justice
lórí ikú Timothy because ọmọ yìí ọmọ àwọn ló jẹ́ ojú ọmọ consensus àwọn, so mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ wọn. At the same time náà mo tún dúpẹ́ lọ́wọ́ Right Honourable Adéwálé Olúyẹmí Táíwò, House of Rep member ní àwọn, representing Indo and Ìbàràpá East Federal Constituency. So bàbá yìí náà try gan, so wọn kù mí ni wọ́n jẹ́, so àwọn náà dúró tiwa gan, so wọ́n láti submit petition tí mo file fún wọn sí Speaker House of Rep ìyàn yàtọ̀ ní gbogbo Gbàmílà. So wọ́n dẹ̀ invite mi ní House of Rep ìyàn National Assembly láti lọ sábùkẹ́ láti wá pèsè àwọn láti wá sọ àwọn kan tó ṣẹlẹ̀. So àtàǹgbọ̀ fún mi lọ́dún lọ́sọ̀dọ̀ wọn náà, àwọn náà tún welcome mi, wọ́n host mi, so mo ti pẹ́ pọ̀ lọ́wọ́ wọn. So mi lè máa ka oríṣiríṣi nǹkan tí wọ́n ti ṣe síwájú, so mo appreciate so far. Bákan náà mo dúpẹ́ lọ́wọ́ Excellency wa Governor Ọ̀yọ́ State Ṣèyí Mákindé, mo kí àwọn náà fún concern àwọn náà lórí mátà yìí. Actually ó tẹ̀sẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ tí ń pè mí wọ́n ti ń sọ àgbàdé kí ló dé gómìnà ò sọ nǹkan ni, gómìnà ò take step kan ni, nígbà bí gómìnà ni wọ́n ń take àwọn step lábẹ́lẹ̀ ni bàbá ò tí ì fẹ́ kó wọ́n sọ sí ìta ni. Mo dẹ̀ mọ̀ pé láìpẹ́ láì jìnnà gómìnà náà máa sọ nǹkan lórí ẹ̀, wọ́n á sọ lórí ẹ̀. So ó dẹ̀ ṣe press release demanding for justice and thorough investigation, àwọn gómìnà náà máa ṣe. So bákan náà abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ ìyàn Ògúndòyìn Adébọ̀wálé Edward, so lè ṣe pé ọmọ Ìbàràpá East ni wọ́n, ọmọ Ìrúwà ni wọ́n, ẹ̀tọ́ dẹ̀ pa ẹ̀ náà ọmọ Ìrúwà ni. So àwọn náà I expect àwọn náà kí wọ́n make formal press release I think káwọn náà tiẹ̀ sọ nǹkan kan lórí ẹ̀. Ìgbà tí mo ti rí pé National Assembly ti invite mi lọ s'Àbújá tí mo ti lọ síbẹ̀, so State Assembly náà ẹ̀ka náà ti ṣe anything something lórí issue yìí, so ẹ jọ̀ọ́ ẹ bá wa ṣe nǹkan lórí ẹ̀. So ṣe mọ̀ wọ́n ní káníkápọ̀ Ọ̀yọ́ ló máa ń yẹ ni, àwọn Senate Rep l'Àbújá wọ́n ti try best wọn, Ọ̀yọ́ State Assembly náà ẹ̀ka náà gbìyànjú, so we want to hear from them, so abẹ́rẹ́ kíkà náà ṣe nǹkan lórí ẹ̀. So mo lè kí àwọn náà. Bákan náà mo kí gbogbo àwọn ọmọ Nàìjíríà èyí tó wà ní abroad, America ni o, USA ni o, France ni o, so mo kí wọn. ẹ sáàpù gbogbo wọn pọ̀, mo kú bí wọn àwọn diaspora, mo kí wọn, mo diaspora yà, mo appreciate effort wọn. Wọ́n pè, wọ́n tún send nǹkan, omi la a lè máa kà tán. Ṣé mo ń gbìyànjú fún family wa financially ni o, nípa gbìyànjú nípa àdúrà ni o, gbogbo ẹ̀ ni à ń rí, because ó bá sí ẹ̀yin tí ó sì bàbá wa Olúyẹmí Hamzat, tí ó sì àwọn mo fi dúpẹ́ lọ́wọ́ àwọn àfáà náà, àwọn ṣéwù Sheikh pẹ̀lú àwọn pastors àti àwọn oníṣẹ̀ṣe wa náà, àwọn bàbá wa, because tí ó bá sí àdúrà wọn lórí wa ọ̀pọ̀lọpọ̀ ìjì ó ti jà àti ó ti fẹ́ láti jẹ́ pé wọ́n fẹ́ dojú ẹjọ́ ìbolẹ̀ tó ń wò pé ókè ó dáńbà tiẹ̀ ṣe nǹkan tí ò dá sí mi náà tàbí Alhaji Hamzat náà bóyá kéèsì ò lè tẹ̀síwájú mọ́. Bẹ́ẹ̀ ọpẹ́ ní fọ́lọ́run pé ìmọ̀ta ò ṣẹ lórí wa, kò dẹ̀ ní ṣẹ lórí wa lágbára Ọlọ́run. àmín. Mr. Agbade, I get justice. Mr. Agbade, Yes sir. mo appreciate bẹ́ẹ̀ ṣe ń dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn yẹn, ṣùgbọ́n yóò wù mí ṣé ní báwọn èèyàn ṣe ń wò wáyé wọ́n fẹ́ mọ kí ni update, pé níbo nìkan dé dúró, pé kí ló ṣẹlẹ̀ báyìí. Because ṣe mọ̀ ní Nàìjíríà a ní problem kan, no ẹ bá tẹ̀sí sọ Nàìjíríà generally a human being tí nǹkan bá ti ń pẹ́ sí ó máa ń kúrò lára èèyàn máa gbẹ́mí kúrò díẹ̀díẹ̀ kó wá ní fẹ́ ṣe mọ́. Ṣé kìí ṣe pé bọ́rọ̀ yìí ṣe ń pẹ́ yìí ó ti ń gbọ́n, ṣé kò ṣe káwọn kankan ti ń ṣẹlẹ̀, ṣé close monitoring yẹn sì wà pẹ̀lú àwọn ọlọ́pàá, sáà sì lè trust wọn, ká máa sì trust wọn lọ bá a ṣe ń trust wọn, ṣé a sì lè máa ṣàdúrà lọ, ṣé ẹ̀ ló ti sọwọ́ dídàrú, ṣé ẹ̀ ló ti sọwọ́ agbára sọ̀rọ̀ òyípadà. Láti ẹ̀ ṣe gbogbo Nàìjíríà akíyílẹ̀ kan sí pé a ṣe sọ ṣe rí, mo fẹ́ fi nǹkan dá lójú. Àwọn Adédoyin àwọn ìgbà sọ pé ẹ tó bá hègbín a sọ pé òun ló hègbín ní ọwọ́ ẹ̀rọ, ìgbín tí wọ́n he mọ̀ pé ọwọ́ ẹ̀rọ kọ́ lóhùn, ó dẹ̀ yẹ kí wọ́n ti pa èèyàn wa, gbogbo àwọn tí wọ́n pa náà, gbogbo àwọn tí wọ́n ti mú àtàwọn tí wọ́n ti mú wọ́n á pa wọ́n ni. So àwọn ọlọ́pàá ẹ̀ka sì máa trust wọn lọ
ibi tí ọ̀rọ̀ dé dúró ìgbà kan àtàwọn kan pè mí pé Adédoyin ṣe mú láti lọ sí Àbújá to contact as concrete fact and evidence against him táwọn lè fi release ẹ̀ of which àwọn ọlọ́pàá wọn ti gba court order láti detain ẹ̀ more and more until they charge him for murder. So mo dẹ̀ fi dá lójú pé if not this week probably next week agbára ọlọ́run ọba wọn á gbé wọn fún ní ẹni bèrè kankan wọn ló ní hypertension ó ní ìpínlẹ kan ó ní diabetes ó ní bọ́láwo and next concern ìbàdà wọn ilé ìwòkan wa tó bá ní kánípé náà lọ fẹ́ pa ẹni kó kú síbẹ̀ kánípé nǹkan tó fẹ́ pa ìròyìn ẹni kó náà kú tó bá kú àwọn ìyókù tó wà níbẹ̀ wọ́n á lọ fèsì ẹjọ́ nílé ẹjọ́ ẹni kó wọn kú tó bá fẹ́ kú bẹ̀rù dúpẹ́ pé àwọn ọlọ́pàá fi sílẹ̀ wọ́n ní nǹkan tó bá fẹ́ ṣe àwọn máa tútẹ̀ lọ́dọ̀ àwọn bíbá tó bá dẹ̀ bẹ̀rẹ̀ kókó kú náà ebe èèyàn làbúrò mi tó ń pa ẹ̀wọ̀n bí ìyá ẹ̀ náà bí òun náà. lórí YouTube ẹnì join wá ń bẹ̀ Oríyọmí Hamzat Rescue Mission lórí YouTube ẹ subscribe gbogbo bá ṣe ń lọ lẹ́ẹ̀ máa rí ń bẹ̀ in fact a ti ṣe package àwọn nǹkan kan tó yẹ pé tá a bá ti parí show yìí ó ṣeé ṣe kẹ́rin lórí YouTube yẹn Oríyọmí Hamzat Rescue Mission. The flagging is just too much on Facebook. I don't know why. I don't know. Bóyá àwọn fẹ́ káwọn èèyàn mọ bó ṣe ń lọ ní o. Bóyá àwọn fẹ́ kill the story ní o. Bóyá àwọn fẹ́ carpet ẹ̀ ní o. Bóyá àwọn fẹ́ kí Timothy kú gbé ní o. I don't know. I don't know. But let them keep spending. Let them keep spending. Ẹ jẹ́ kí wọ́n sì máa náwó yẹn lọ. Àtàwọn supporter wọn, àtàwọn tán wọn ṣẹ́, àtàwọn tí ó jẹ́ pé nínú ẹkún ẹbí ẹlòmíì làwọn náà fi rò pé àwọn lè fi là láyé. Ẹ jẹ́ kí wọ́n máa struggle lọ. But from our own side here, we will never relent. Mr. Timothy, Mr. Agbade, ṣé ẹ rántí ìbéèrè tí mo bí tẹ̀ dáhùn lọ? Ẹ rántí? Kẹ́ tó lọ bẹ̀. Ṣé ẹ rántí ìgbà tí mo bí lọ́jọ́ tẹ́ kọ́kọ́ wá bí? Kí n tó kọ́ ọbọ̀ kéèsì tí mo sọ fún yín, tẹ́ bá lè rán mi létí pé ṣé ẹ ti rò dáadáa ẹ fẹ́ kí. Ẹ sọ fún mi pé mo rántí bàbá because mo lè sọ fún mi bí ẹni pé kéèsì yìí tábà ti bẹ̀rẹ̀ ẹni fẹ́ kí n pè yín tàbí kí wọ́n bá yín pé kẹ́ jáwọ́ o kí ká parí síbẹ̀ omi ìlú sọ bẹ́ẹ̀ fún bàbá wọ́n pa àbúrò mi àlẹ́ tí àwọn tó pa àwọn ti kó wọn wọ́n á tún kó wọn sí ẹ wá ní màá bá yín pé kẹ́ jáwọ́. torí àwọn míì máa ń ṣe bẹ́ẹ̀ àti máa wà on top of. kò possible bàbá ọ̀rọ̀ yìí àwọn ifo àwọn tó jẹ́ òkú mi àwọn tó jẹ́ family member àwọn ọkùnrin mi ni omi fẹ́ẹ́ mi fi máa dárúkọ ọkùnrin mi ni àwọn dájú wa ni everybody wọ́n mọ̀ pé èmi àti ìdájọ́ wà ní orí ọ̀rọ̀ yìí wọ́n lè dá lójú pé there is no going back until we get justice for Adeoye Timothy Dabilare no going back until I get justice for my brother no going back until justice prevail Alhaji there is no going back. Okay, oya madam béèrè tẹ́lẹ̀. ìbéèrè tí ẹ fi ní mo dẹ̀ fi dá wọn lójú pé kò ní sí awuyewuye lórí kéèsì yìí débi pé Mr. Agbade àjọ pé wọ́n ti release Adédoyin o kò tó sí lọ́dọ̀ àwọn ọlọ́pàá ó wà níbẹ̀ o ìdá àgbọ̀n Nàìjíríà ló bó sì wà lọ́dọ̀ wọn. Tá bá wo social media ní 4 January yìí a máa rí pé àwọn ẹbí ẹ̀ wọ́n ní January 1st ló máa celebrate birthday ìfẹ́ máa mì títì ó máa ń ṣe ó máa ń mọ̀ they are very stupid wọ́n wá ló wà ní àtúnwé àwọn ọlọ́pàá ò fún láyè kó tiẹ̀ wá celebrate birthday ní Ògùn ló máa pa wọ́n òun gan Ògùn ló máa pa síbi tó wà yẹn èmi tẹ̀lé kó kú síbi tó wà yẹn ká ló bẹ̀rẹ̀ kéèsì court case gan because inú máa ń bí mi ni ẹ̀pà fún tèmi ẹ̀pà mi lẹ́kún ẹ̀pà ìdílé wa lẹ́kún ẹ̀pà lúwẹ̀ ìlú wa lẹ́kún ìbàràpá méjèèjì Ọ̀yọ́ state ẹ̀pà lẹ́kún ẹ̀ wá expect pé ẹ ṣe bẹ́ẹ̀ di wèrè kan in fact wọ́n ní application kan applicative gan ó wà applicative ó ṣe kí kan I don't want to care I don't want to know èmi tẹ̀lé kó kú gan kán tẹ̀ pé wá pé Adédoyin ti kú o kí n lọ síbẹ̀ kí n lọ rí kí n fídíò ẹ̀ kí n sẹ́ndẹ̀ kó ti kú lóòótọ́ àwọn tó jẹ́ wèrè ẹgbẹ́ tó ń jọ pa tó wà níbẹ̀ àwọn mẹ́fà tó kù kápọ̀ lọ sí kọ́ọ̀tù lókun kó náà kú ni dájọ́ sí ṣe rí kò sí problem gbọ́n tẹ́ ń pè mí tẹ́ fẹ́ ń gbọ̀n ó wà ní ọ̀dọ̀ wọn fún wọn kàn tẹ́ ní pé ọ̀mọ́ ẹbí kúṣẹ́ kankan fún ẹ mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan pé ẹni tó hè mí sọ pé owó ẹ̀rọ ìgbín tó ń mọ̀ pé owó ẹ̀kọ́ lòun tẹ́ bá rí ìsìn náà ti mọ̀ pé àwọn ti ṣiṣẹ́ tó bá mọ̀ pé Timothy àwọn máa ẹ̀jẹ̀ làwọn máa mú àbọ̀ wọn máa pátá wọn ní àmì ìmọ̀ ni kò ní ṣe ayé ò ní ṣe wọ́n dẹ̀ mọ̀ pé àwọn náà Ọlọ́run wà lẹ́yìn wa ìdí ni àtọ́ tó fi rán èèyàn wá bá mi tí wọ́n tún fẹ́ kidnap mi tàbí wọ́n fẹ́ ṣe mí léṣe wọ́n ní àwọn láti ìlú Ifẹ̀ wá sọ́dọ̀ mi so Ọlọ́run ló kó mi náà yọ
táàmì ni àwọn national assembly sense ń gbé kí n wá wọ́n rò pé bá lọ sí Àbújá pé ọ̀rọ̀ yìí tún máa lé sí ọ̀dọ́ dẹ̀ ju wọn lọ mo lọ sí Àbújá mo dẹ̀ bọ̀ máa dẹ̀ máa lọ máa bọ̀ náà ni aláàjì náà lágbára Ọlọ́run ọba máa lé máa bọ̀ lórí ọ̀rọ̀ yìí lórí kéèsì yìí tabarẹ́ ẹnikẹ́ni mọ̀ pé àwọn ń gbàdúrà fún wa àwọn àfáà mo kí gbogbo ẹ̀yin àfáà mo kí gbogbo ẹ̀yin pastors ẹ̀yin bàbá wa náà oníṣẹ̀ṣe mo kí gbogbo iná pátápátá máa mọ̀ ṣe àdúrà wa yóò máa gbà mọ̀ gbàdúrà tẹ́ ń gbà lórí wa ó gbà náà ni wọ́n fi ní rí wa mú tabarẹ́ nìkan tó tún wà níbì kan ọkùnrin ni obìnrin ni ọmọdé ni àgbàlagbà ni tó tún wà ní òkùnkùn tó má ta fàṣí mọ́lẹ̀ wa tàbí tó tún robi sí wa ìdí agbóntọ̀hún ni o tàbí tó tún wá rokúrò wá nípa pàǹtọ̀hún ni lágbára Ọlọ́run àwọn olókúrò yan ẹni bá rokúrò wá ń pàpà ni lórí kéèsì yìí mo bá fẹ́ ní ìdájọ́ òdodo àdèmọ̀ pé ìdájọ́ òdodo ó lè máa fara hàn. mo bẹ̀rẹ̀ pé ṣé ẹ ti gbọ́ nǹkan kan nípa Abdulrahim Adédoyin tó jọmọ Adédoyin tí wọ́n declare wanted tí wọ́n ló sá lọ tí wọ́n ní wọ́n jọ gbé òkú Timothy wọ́n jọ lọ sí ni tí wọ́n ní wọ́n jọ jálẹ̀kùn lo yàrá pa Timothy òní tí wọ́n ní òun ló wà in charge hòtẹ́ẹ̀lì yẹn tí bàbá rẹ̀ lóun kọ́ ló wà in charge ọmọ òun ló wà in charge tó sì sá lọ tí wọ́n ní wọ́n jọ fi blanket hòtẹ́ẹ̀lì Hilton Hotel Honor wọ́n jọ fi yí Timothy kìtìkìtì wọ́n jọ fi lọ rí mọ́lẹ̀ tí wọ́n ní wọ́n jọ mọ̀ sí bí wọ́n ṣe pa orúkọ ẹ̀rẹ́ kúrò nínú Lodgers Bowl tí wọ́n fi ní kò sùn sóòtẹ́ẹ̀lì àwọn tí wọ́n ní gbogbo ẹrù tó kó débẹ̀ tí wọ́n ò fi rí i mọ́ tí wọ́n ní wọ́n fi ń fún secretary receptionist ní 200,000 Abdulrahim Adédoyin ṣe é gbúrò ẹ̀. gbogbo ọmọ Nàìjíríà a ò tí dúró ẹ̀ o sì ń bá wọn bá ń sọ láwùjá pé ọmọ ìbò oníṣòwò ti rí wọn láwọn tí ìdí pípẹ́ wọn fi ń dá àwọn lójú pé àwọn máa rí gbogbo náà ti bẹ̀rẹ̀ àwọn ìlànà àwọn ti ṣe kíkà kọ̀ọ̀kan báyìí fún àwọn máa rí ẹsẹ̀ rí bàbá gbogbo ọmọ Nàìjíríà mo kí yín Adédoyin orí ẹ̀rọ burú ó ṣèrè ní tó bá ṣèrè ní kò ní máa sọ pé òun ò mọ̀ sí kọ́mọ òun kọ́ mú àtọ́mọ àti bàbá gbọ́n ló máa lọ sí àwọn olóde ẹ̀ jẹ́ pé ọdún mi fẹ́ sọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀ náà because àwọn ọlọ́pàá tó wà ní ṣàkíyèsí wọ́n ń try tó ń bá try ní tó wọ́n lè mọ̀ tó ń ṣe ni wọ́n lè ti ní fact àná ti ní fact wọn bá ti release ẹ̀ on bail nígbà tí wọ́n kàn release ẹ̀ yẹn tó wọ́n ti mọ̀ pé àwọn ní fact lọ́wọ́ against Adédoyin wọn fi release ẹ̀ gbọ́n ṣe lọ́ọ̀yà ẹ̀ tó ń ṣe wèrè yẹn lọ́ọ̀yà yẹn ẹ̀mí ò fẹ́ bú lọ́ọ̀yà yẹn torí pé ó dà pé ó lọ school ó lọ school ó dẹ̀ fẹ́ jẹun náà ni bẹ̀rẹ̀ kó ṣọ́ọ̀ṣe kó wọ́n bá yọ̀ ṣubú kó ṣọ́ọ̀ṣe ni o torí gbogbo igi kọ́ ni onígbà máa ń gùn lóòótọ́ ìṣe barista bẹ̀rẹ̀ kí gbogbo igi náà ni àwọn akọ̀kọ̀ máa ń gùn wọn tó máa ń kọ̀kọ̀ lórí ẹ̀ kó ṣọ́ọ̀ṣe ìyàn lọ́ọ̀yà Adédoyin tó bá ṣọ́ọ̀ṣe ilẹ̀ ayọ̀ o kó ṣọ́ọ̀ṣe ni ṣẹ́gẹ̀tẹ̀ ó sọ ó tutukutu yẹn ó ṣọ́ra kó rántí kó náà bímọ kó náà lè kú bó ṣe wà yẹn tó bá ṣọ́ra ẹ̀ because ẹni tó kú yẹn ìyẹn àbúrò mi tó ń pa yẹn kò tí ì lọ ó sì ń dúró di àwọn tó máa accomplish ẹ̀ ó ti dúró di àwọn tó máa wọ́n jọ jọ́jọ́ Ọlọ́run lẹ́nu màá wọ́n jọ lọ́jọ́ lọ́run Adédoyin ló ń dúró dé àtàwọn yòókù mọ̀ pé gbogbo ló máa lọ sí ẹgbẹ́ Ọlọ́run ọba Adédoyin Abdulrahman òun ò tí ì rí ìgbà wọ́n sì máa rí according to the police wọ́n sọ fún wa pé àwọn sì rí benin step jẹ́ káwọn take lórí àwọn take jẹ́ ká fọkàn balẹ̀ àwọn sì máa rí probably ká tó bẹ̀rẹ̀ court case yẹn by next week wọ́n sì máa rí. ẹ jẹ́ kí n máa sọ fún wa báyìí ẹ̀sà tẹ́yìn ò bá mọ̀ wọ́n ní Abdulrahim Adédoyin ó wà ní Ghana kódà ìgbà tó fẹ́ sá kúrò ní Nàìjíríà kò dá sá lọ òun àti ọmọbìnrin kan báyìí ni wọ́n jọ sá lọ ó wá lè jẹ́ ọmọbìnrin tó sun mátírẹ́sì tí wọ́n pa Adédoyin sí Esther ó lè jẹ́ Esther tó sun mátírẹ́sì yẹn níná ni wọ́n jọ lọ́wọ́ wọ́n torí wọ́n rí Esther náà ó sì lè jẹ́ obìnrin míì Sisi ṣebí Sisi Esther wọ́n ní hòtẹ́ẹ̀lì kan báyìí ní Abdulrahim Adédoyin wà ní Ghana kì í jáde lọ́sàn-án tó bá dọwọ́ alẹ́ òun àti obìnrin yẹn wọ́n jọ máa ń ṣe fàájì káàkiri lẹ́yìn tí wọ́n pa Timothy sí Nàìjíríà Adédoyin Abdulrahim ó wà ní Ghana o màá rọ ẹ̀yin ọlọ́pàá kẹ́ ẹ tún bá wa dojú sátáláìtì tẹ́ fi ń wá Abdulrahim Adédoyin ẹ bá wa dojú ẹ̀kọ́ Ghana bá a ṣe ń sọ̀rọ̀ yìí ẹ dákun torí Ọlọ́run Abdulrahim Adédoyin wà ní Ghana o
wọ́n ní ọwọ́ alẹ́ ní máa jáde òun àtọmọbìnrin kan báyìí kì í jáde lọ́sàn-án tó ìbéèrè rẹ̀ kí n tó máa lọ nínú àwọn tí àwọn Adédoyin gbéṣẹ́ fún wọ́n sọ̀rọ̀ kan recently wọ́n ní àgbẹ̀ bẹ́ẹ̀dì Adédoyin Timothy àwọn bá oògùn tí máa ń jẹ́ kọkùnrin ó ní ìbálòpọ̀ pẹ̀lú obìnrin marathon sex àwọn bá ń bẹ̀ àwọn sì bá àwọn nǹkan kan èyí tó fi hàn pé Timothy ó gbé obìnrin wá sí hòtẹ́ẹ̀lì ó wá bá obìnrin yẹn sùn nígbà tó lóògùn yẹn ó wá rẹ̀ ibẹ̀ ló ti wá wọn làwọn bá ń bẹ̀ ṣé ìmọ̀gbọ́n yẹn náà gbọ́ sí yẹn. Aláàjì gbogbo Nàìjíríà mo dúpẹ́ ṣe mo gbọ́ sí èmi ò lè kákún ṣe wọn pé ẹsọ ọkàn lẹ́ẹ̀kan Aláàjì Ramzat ẹni gbogbo ajá tó bá ń dúkọ́ ni máa ń sọ̀kò bá. bẹ́ẹ̀ ni gbogbo ọkàn ni máa ń sọ̀kò bá so ṣe àpè lọ́ọ̀yà Adédoyin mo sọ fún tí ò bá ṣọ́ra ilẹ̀ ayọ̀ mo fi òrìṣà mẹ́rin ló tó wà ní Ifẹ̀ tó wà ní Ìbàràpá tó wà ní Èrúwà mo fi búra fún tí lọ́ọ̀yà Adédoyin bá ṣọ́ra ilẹ̀ ayọ̀ because èmi ni mo lọ sí Ifẹ̀ and I spent almost 9-10 days over there ká tó lọ Zoom bọ́dà àbúrò mi nítorí lọ sí adẹ wọnú hòtẹ́ẹ̀lì yẹn àtàwọn ọlọ́pàá ní rúùmù tí wọ́n fàbúrò mi wọ́n kọ́ deny àwọn lọ síbẹ̀ pásítọ̀ wọ́n deny àbàtàwọn ọlọ́pàá wọ́n deny ká tó get to know pé àbúrò mi sùn wọ́n dẹ̀ fún ní room 305 adẹ wọ́n rúùmù yẹn blood stain wà lára obìnrin ní rúùmù náà. blood stain wà níbẹ̀ yẹ I can say it anyway àwọn ọlọ́pàá ṣùgbọ́n mọ̀ so we have it I have it they have it over there mo dẹ̀ sọ fún Abuja náà pé nǹkan bábà ló ṣẹlẹ̀ and the afa yìí pẹ̀lú wọn manager ló máa lọ sí káfí ẹ̀ zoom kó àbúrò mi wọ́n tẹ̀lé àwọn lọ sí sígbà àti àbúrò yìí nù. wọ́n ní wọ́n sọ pé ilẹ̀ lẹ́lẹ́ bá wọn sí. wọ́n sí náà wọn sọ bẹ́ẹ̀ ẹni tó sọ bẹ́ẹ̀ ẹni tó sọ bẹ́ẹ̀ náà sórí bú ni ẹni tó bá sọ bẹ́ẹ̀ ó fẹ́ kú ni nǹkan tí mo mọ̀ ni mo sọ á dẹ̀ touch gbogbo bẹ̀yẹn inú room tó ń fà room 305 18 náà tẹ̀ nílé Ifẹ̀ asáàṣì ní room yẹn bẹ̀rẹ̀ àwọn ọlọ́pàá jọ wà á wọ́ zẹ̀ I record everything gan there is nothing like pé àbúrò mi lóògùn kankan kò wá social delivery yẹn èwúgbé yìí ló kọjú mọ́ ìyàwó ẹ̀gbọ́n tó ní sílé gan hamilton ló ń bá sùn àbúrò wọn burú ni bẹ́ẹ̀ tí wọ́n tó bó tó so wọn fi yí òkú ẹ̀ náà nígbà wọn pátọ́ mattress wọn gbé síbẹ̀ agbésókè àwọn ọlọ́pàá yẹn agbésókè òbí sáṣẹ́ bí ilẹ̀ àárín kankan tó jọ mọ́ òògùn níbẹ̀ náà ní wọ́n sọ àwọn olóògùn ẹ̀kọ́ kó jáde lúgèjì ẹ̀ mo bí commissioner of police Ọ̀ṣun state pé lúgèjì àbúrò mi níkọ́ ó dẹ̀ ní Adédoyin àtàwọn 6 tó ń arrest their serving olóhùn máa ṣe wọ́n yìn sínú ọ́fíìsì òun ìyẹn commissioner Ọ̀ṣun state ìyẹn ó bá mi sọ báyìí nígbà tí mo béèrè lọ́wọ́ ẹ̀ àbúrò mi sáà ní lúgèjì ó ní bag laptop phone everything bí ẹsẹ̀ ńkọ́ àwọn jewelries everything tó wà lára ẹ̀ ńkọ́ ó ló ń bí Adédoyin àtàwọn dáàs sínú ọ́fíìsì òun ti bí wọ́n ó ní wọn lọ pé òkè nígbà táwọn sí tán àwọn jù sínú igbó yẹn ni ọyún májì ẹ̀gbọ́n stupid wọn aláwọ̀ ju àwọn jù sínú igbó yẹn ni wọn gbọ́dọ̀ kọ́ nìyẹn because atrack fóun yẹn commissioner of police Ọ̀ṣun ṣe náà mọ̀ atrack ẹ̀ àdẹ̀rí pé ọjọ́ Monday náà ó rìn jọ Monday and someone pick it ní owó àdéjìgbò wọ́n lè láwọn jù àfáàdẹ̀ kúrò ní hòtẹ́ẹ̀lì níjọ́ Friday mọ́júmọ́ Saturday tí wọ́n pa àbúrò mi tán ẹ̀kọ́ close ẹ̀ka close ní 12 noon ó kúrò níbẹ̀ ní 7:30 to 8 tó kúrò ní Ifẹ̀ lọ́sọ̀tún ó dẹ̀ sọ fún Bísọ́lá electronics kejì ẹ̀ fóun fẹ́ déjìgbò ó wà important ó dẹ̀ kúrò níbẹ̀ ó lọ sí jìgbò àdẹ̀ track fóun déjìgbò wọ́n ti láwọn ju lókèjì síbẹ̀ náà ọlọ́pàá máa iṣẹ́ wọ́n máa mọ̀ so kò sẹ́nìtì nípa olóògùn kan tàbí máa tán sex kan kí ló kàn fún mi pẹ̀lú sex ìwé náà ní ṣá èmi ò ráyè fún ìwé ní ẹ̀ka ó ráyè fún ìwé ní látìlẹ̀ wá ní ìwé ní so kò ráyè fún afẹ́ ayé kankan kò kí mutí kò bá sìgá kò mú gbó kò kóbìnrin so nǹkan tó wọn bá ṣọ́ra òpó ọ̀run apá wọn tó wọn bá ṣọ́ra ilẹ̀ adé yọ àwọn náà mo yín sọ yẹn gbogbo ẹ̀ ń tẹ́yìn flag Facebook olómi Hamzat tí ẹ fẹ́ kí àwọn ọmọ aríwá wò kọ́ máa gbọ́ wa a fẹ́ máa update àwọn èèyàn a fẹ́ máa kí wọn mo kí ẹkú iṣẹ́ bẹ̀tẹ̀ bá dẹ̀yìn tẹ̀bá ṣọ́ra ilẹ̀ ayọ̀ yín o tẹ̀bá ṣọ́ra o ẹ̀tẹ́ ń flag Facebook àkáǹtì wa ń bí tẹ̀bá ṣọ́ra ilẹ̀ ayọ̀ yín o
ìfà àbúrò mi wá dúró sí yín ẹ̀bá ṣọ́ra gan tẹ́ tí ń ṣe gan máa nà inú gbọ́mọ̀ to be sincere I said it o mo dẹ̀ mí nẹ̀ gbẹ́nikẹ́ni èèyàn kéèyàn Nàìjíríà yìí éfún kó má jẹ́ Nàìjíríà àkọ́kọ́ jẹ́ kó òkun lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà tó wà ń di ìbàjẹ́ yìí tí ò fẹ́ ká ṣàṣeyọrí lórí iṣẹ́ yìí ní ayé ó ń tàn òun ló dẹ̀ máa mú Ọlọ́run dẹ̀ máa pa agbá Ọlọ́run. No, ẹ̀ṣẹ̀ finally kí ni arrangement ta ní fún burial Timothy báyìí? Ṣé a fẹ́ dúró kí wọ́n wọ court náà ni àbí à ń dúró de kán release corpse ẹ̀ kárọ̀ náà sí tó lè lọ sí? Ṣé ó ti rí statement náà bá ti sọ lágbára Ọlọ́run à ń expect wọ́n dà pé kò mí pé ká bẹ̀rẹ̀ court tàbí ká yanjú court tó di pé a jẹ́ kí a lọ gbé ká tètè kó wá sí ní òǹkà àwọn ìwé kan ni IG fẹ́ fọwọ́ sí tó bá yẹ kó fọwọ́ sí fún wa l'Abuja wọn send signal sí wa lágbára Ọlọ́run ọba tó bá ṣe máa jẹ́ so àkọ́lá máa sọ ìgbà aláyò orí ọmọ náà ló máa jẹ́ kí gbogbo wa ká mọ̀ ìgbà tó wọ́n máa jẹ́ tí a máa ṣùpẹ́ rẹ̀ kò ní pẹ́ à ń hò before next week lágbára Ọlọ́run ọba ó pẹ́ jù oṣù tó ń bọ̀ ó yẹ kí a lè tú pẹ̀lú ẹ̀ àti wá jẹ́ kí wá sinmi ìdájì ni ó ń dìlé wa díẹ̀ kéré lẹ́wọ̀n gbà náà ń fẹ́ kí agreement yẹn kó solid ní very soon Alhaji will get back to you nípa burial arrangement so appreciate you once again God bless you all. Thank you adúpẹ́ àmọ̀gbọ́n àti náà sọ̀rọ̀. Ẹ káàbọ̀ gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun. Lákọ̀ọ́kọ́ èmi ni àbúrò Timothy Adéòkè Olúwadámiláre tí wọ́n pa sí Hilton Hotel and Resort nílé Ifẹ̀. So lákọ̀ọ́kọ́ mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba. Mo tún dúpẹ́ lọ́wọ́ Alhaji Hamzat Oríyọmí. Àwọn ọlọ́jẹ́ kí gbogbo èèyàn mọ̀ tí kò bá sí àwọn ni ikú ẹ̀gbọ́n mi ìbá máa ń lókìkí báyìí. Nípa tó ń pẹ̀gbọ́n mi kò sẹ́ni tí ò bá mọ̀ Alhaji ló jẹ́ kí wọ́n mọ̀. Mi ò lè dúpẹ́ lọ́wọ́ yẹn Ọlọ́run máa bá mi dúpẹ́ lọ́wọ́ yẹn ṣe gbọ̀nsà. Lẹ́ẹ̀kan sí mo tún dúpẹ́ lọ́wọ́ Dr. Akínyẹmí Àgbèdè láti Amẹ́ríkà torí kéèsì nígbà tó wà lóṣogbo Dr. Akínyẹmí Àgbèdè ló bá wa pé president wa Buhari pé kí wọ́n rìbá kéèsì lọ sí Àbújá padà mo dúpẹ́ lọ́wọ́ torí àti dúpẹ́ lọ́wọ́ rárá wọ́n dẹ̀ là dúpẹ́ lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ so ojoojúmọ́ wọ́n ń ṣàdúró tì fún wa gan everyday ni wọ́n máa ń pè wá mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ mo dúpẹ́ lọ́wọ́ Dr. Ismail Adémùsì ẹ ṣé sà mo tún dúpẹ́ lọ́wọ́ dáàdì wa John Adeleke Aremu ẹ ṣé lákòótán mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Nàìjíríà nílé àti lókè òkun ẹ ṣé ẹ kú ìnáwó ìnara àdúró tí Ọlọ́run á bá wa san yín lẹ́san ni so nǹkan tí mo fẹ́ náà ni pé ìdájọ́ òdodo I want justice for Timothy Olúwadámiláre Adégòkè torí ẹni tó bá pa ni nípa ipa idà náà ni wọ́n máa gbà lọ he who kill by sword child must also die by sword ẹ jọ̀ọ́ ìdájọ́ òdodo lawyers tó máa rojọ́ yẹn ẹ jọ̀ọ́ ẹ̀yin náà bímọ ẹ má rojọ́ tó máa tako òkú ọ̀run torí eléyìí ti wà gílẹ́rìn pé wọ́n pa Timothy Olúwadámiláre ni o wọ́n pa á ni o Adédoyin àtàwọn tíìmù ẹ̀ náà ṣekú pa ẹ jọ̀ọ́ ìdájọ́ òdodo ni mo fẹ́ ìdájọ́ òdodo ìbàbá ìyá Timothy Olúwadámiláre ìyàwó Timothy Olúwadámiláre ẹ̀gbọ́n àbúrò ìdájọ́ òdodo ni gbogbo wa ń fẹ́ o adájọ́ tó máa dájọ́ yẹn náà bí wọn ikú lèrè ẹ̀ṣẹ̀ o ikú ìdájọ́ ọkàn tí mo fẹ́ àtọ́lá àti pé ìdájọ́ òdodo ikú ẹni tó bá pa ni àwọn náà lẹ́tọ̀ọ́ láti gbáyé mọ́ torí wọ́n ti pa bọ́ọ̀dà tèmi náà káwọn náà lọ bá lọ́hùn òun ìdájọ́ òdodo tá a fẹ́ ẹ ṣé gan. And there's one thing tí àbúrò mi sọ tán yẹn ní tó sọ̀rọ̀ lẹ́yìn máa sọ̀rọ̀ ìpele lórí ẹ̀ he's talking about ìdájọ́ òdodo ó ń sọ nípa ikú it's true náà ó di sọ nǹkan dáàbò sọ nìyẹn dáàbò náà sọ àkúrà náà sọ ẹsẹ̀ ẹ̀fà náà sọ ẹni tó wá pààyàn àwọn apá yẹn mi ní fẹ́ gbọ́ pé ok o a fi wọn sí life ascended sí wọn life in prison kí ló ń jẹ́ life in prison kí ló ń jẹ́ bẹ́ẹ̀ pé wọ́n fún wọn sí ọgbà àwọn pé kí wọ́n máa lọ lu láì fún wọn bẹ̀ kò yọ ọ́ ìdájọ́ kú ni decided by hand ọ̀kan tútù wọn kọ́ fẹ́ kí wọ́n bẹ̀ báyìí ní fídíò ẹ̀ kí wọ́n fẹ́ yí wọn sàgbárí Adédoyin àti ọmọ àti gbogbo àwọn tó wá àkùnsáyìn náà mi fẹ́ gbọ́ pé life in prison kí ló ń jẹ́ bẹ́ẹ̀ mi gbóyìnbó I know hear English èmi gbóyìnbó
mi ìgbé ìbò life in prison mi ìfẹ́ o ìdájọ́ kú ni láàbù náà sọ ẹni tó bá pa ìkápá ni ẹsẹ̀ fà sọ àgbáni sọ mi ìfẹ́ gbọ́ life in prison èmi ìgbé ìbò ẹni dájọ́ kú fún wọn ni wọ́n yìnbọn fún wọn àbí wọ́n hàn bí wọ́n ní o mi ìfẹ́ gbọ́ life in prison tábẹ̀rẹ̀ court case yìí o èmi ọ̀gbọ́n mi lé mi mọ́ sílẹ̀ bẹ́ẹ̀ o àánú go school àánú yẹ English mi ìgbé ìbò kọ́ pa wọ́n ni ẹni tó gbọ́ ìbò wọn ti pa ẹni tó gbé ìbò náà ti pa yẹn èmi ò kàwé mi ìgbé ìbò ẹni tó kàwé tó gbé ìbò náà ti pa yẹn o bí life in prison lábùdé ẹ̀ sọ bẹ́ẹ̀ those who kill by sword must die by sword ni. òfin Nàìjíríà náà lẹ́tọ́ bá pààyàn. òfin ìjà ọ̀nà ẹ̀ sọ bẹ́ẹ̀ pé tó bá pààyàn wá nípa àpadà parọ́ ní ọdún àbùsọ àlùfáàní sọ ẹsẹ̀ ifá sọ èmi ò mọ ohun tó jẹ́ láti prison ìbọn wọ́n yìí fún wa lórí kó fẹ̀yìn tàgbà àtàwọn olókù ẹ̀ tàbí kó hàn ní wọn bá dead can lẹ́lẹ̀ fídíò wọn kó gbé sáré fẹ́ kó wọ́n ti pa wọ́n gbogbo Nàìjíríà dẹ̀ máa yọ bá dẹ̀ máa dùn tí wọ́n bá ṣe bẹ́ẹ̀ pé láti prison tí wọ́n ń sọ yẹn kó má tọ̀ wọ́n sẹ́wọ̀n gbére ó lè ya kí gọ́fìnà kan dé tàbí kí ààrẹ kan dé nígbà kan dé amnesty kan àbí nǹkan kan wọ́n lọ yọ wọ́n kúrò bẹ́ẹ̀. ìbò ẹ̀sìn máa ń nẹ́sì. Ó bọ́ sí lẹ́nu ní bàbá wọ́n lọ yọ wọ́n kúrò bẹ́ẹ̀ èmi ò mọ̀ pé bẹ́ẹ̀ o kọ́ máa lọ ìṣekúṣe o kọ́ nítorí ẹ̀ṣẹ̀ ni wọ́n pa wọ́n straight forward. ok ẹ ṣe gan ni ẹ̀yin yẹn wa lẹ́ẹ̀kan sí ẹ máa gbádùn wa dáadáa lórí Oríyọmí Hamzat Rescue Mission Oríyọmí Hamzat Rescue Mission TV lórí YouTube ìgbà tá a dálẹ̀ fún nǹkan tá a lọ́ǹṣẹ̀ fún gangan onílé ọ̀rọ̀ tó bá ní sí pẹ̀lú wọ́n yẹ̀yàn jẹ wọ́n fẹ́ fọwọ́ lágbáyàn lójú wọ́n pààyàn dànù wọ́n sọ ọmọ kékeré dáadáa wọ́n sọ obìnrin jákujáku ńlá dálẹ̀ fún so ẹ subscribe sórí YouTube yẹn ẹ jọ̀ọ́ ẹ bá subscribe sórí ẹ torí Facebook yìí ó ti sú wa gbogbo ìgbà náà sàn flag wa thank you ẹ̀yin tẹ́ ń flag wa wọ́n ti bá ń ṣàdúrà fún ilé ẹ̀kan sí. ló wà pa wọn àmín ẹ̀sìn wọn ní jèrè tẹ́ ń flag wa bí wọ́n pa yẹn ní jèrè ìwé náà bímọ ẹ̀ ní jèrè ọmọ ẹ bá stop ẹ̀. torí owó tẹ́ fẹ́ gbà. wọ́n ní fún ọ lówó ni wọ́n ti fún yín lówó ìlú fún yín owó ẹ̀ ló máa pa yín. títí ọ̀la tẹ́sùn bá mi pàdé ní Oríyọmí Hamzat Rescue Mission lórí ọ̀rọ̀ Timothy gangan ẹ máa retí bàbá ti fẹ́ ṣe àjẹkẹ́ gbọ́ afẹ́fọ́n nígbèfé tí ń bẹ̀rẹ̀ ó wù wá gbogbo ẹnikẹ́ni tá a bá ti kéde ìgbà tá a fẹ́ ṣe á fẹ́ kẹ́ darapọ̀ mọ́ wa yín tẹ́ bá wà Nàìjíríà tẹ́ bá wà available tẹ́ lè join wa bẹ̀ gbogbo ẹ̀yin press bloggers gbogbo yín la rọ̀ lágbára Ọlọ́run àwa náà ní ikú gbígbóná o àní bọ́ sọ́wọ́ àwọn agbénisògùn owó ẹ ṣé gan ni a dúpẹ́ o thank you God bless you. Thank you.